Àwọn fún wa ní ilé tuntun wọ́n ní kí àwọn ọmọ mi lọ gbé sí ti kan lọ brand sí ìlú Ẹ̀kún lẹ́sẹ̀kẹsẹ̀. Ọ̀ṣun state bàbá rẹ̀ ń sọ fún mi pé pẹ̀lú ògo Ọlọ́run ní ọ̀la fúnra ara àwọn làwọn lọ bá president pé gbogbo tẹ́ ẹkún ṣe kọ́mọ̀jẹ́ pé kíákíá kọ́ dẹ̀ mọ́ sí. Pé alọ́sọ̀pá ní bàbá. Àrí bàbá. Onírìṣà bàbá wa. Àrí bàbá. Àrí bàbá wa. Àrí bàbá. Alẹ́sọ̀pá ní bàbá. Àrí bàbá. Onírìṣà bàbá wa. Àrí bàbá. Ọlọ́run ló rán bàbá òní wá lórí gbogbo ọmọ òkú àtọ́gbà àtàlájẹ̀ Ọlọ́run rán bàbá ìwá láti wá jó lórí wa Ọlọ́run ní pa wọ́n fún wa. Ẹni tí tó bá ti dé ẹ̀kẹ́ Yorùbá bàbá dìde ó sọ fún yín tó ti wá bàbá ní bó ṣe ń lọ yìí nígbà tí o tó sùn kan wọn padà bọ̀ nílé wọn dọ̀ tó bá láàmú tó bá ní ṣe báyìí bàbá òní sọ̀rọ̀ kọ́mọ́sẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ẹsẹ̀kẹsẹ̀ nígbà tó tó dọ́kàrún bàbá wa pè mí wọ́n ní ó dàn fẹ́ nìkan nígbà tí màá dàn ó di lọ́ọ̀yà mi lọ́ọ̀yà lòun ò rírú ẹ̀ yóò ní bàbá àlọ́dọ̀ president wọn ti ń kọ lẹ́tà wọn sì àkáǹtì wọn kó ní mọ̀lẹ́ ń pọ̀ ní láìpẹ́ láì jìnnà bàbá Olúbàdàn pé wọ́n láwọn ti wà lọ́dọ̀ president wọn ní kí ó dàn gbogbo mo fọ́ Ọlọ́run ní pa bàbá yẹn láì. wọ́n á sọ pé ẹ̀rì pé lẹ́kẹ̀ẹ́ wọ́n ní tẹ̀lé àwọn kan fún wa bàbá tó wá pè mí pé báyà káwọn kúkú fa lọ́dẹ̀ nìyẹn bí lẹ́kẹ̀ẹ́ so Ọlọ́run bá tó níbí nípa bàbá rẹ̀ bàbá tó wá ní àtúntò sọ̀rọ̀ ilé òsì kàmọ́ níbẹ̀ ni wọ́n ní kó òdo kan lọ gbé mọ́tò yẹn níṣẹ́ ayọ̀ fúlàbí ẹ̀ ẹ̀rú gba brọ́dà mi ó ṣe bàbá mi ẹ̀ bọ́ra pé bàbá mi wọlé lẹ́yìn ẹ bá ṣe ká.